Chief omo Pelemo Orun de de mama kaju gbogbo won lambon Bro Ori la ye le dan re ma so funfun Awon mo lo sidire bro Ijo mi mo se le de le re Ugo akorin ijo mi mo se le de le re Awon agbagba ijo mi mo latori pastor wa Toma keke kido lino O sheda rure puro Ogawa Abawa Egbonwa Dadiwa Olori ebi Olori akoni ijo mimo Masu bobo Masu bobo Iriwo Iriwo Baba bro bro, ma gbarun ko sorun re. On to do me. Plan wa lati gbe baba wa sori program yi. Amo bro bro, ma gbarun ko sorun re. Lara orin baba ti mo feran. Oluwa ire ni apata ami. Erukan ki o ba mi nigba ti emi ba ke pe o nye o da mi lo oluwa mi oluwa mi ma se ko mi sile ma se ko mi e ma je ko tayo mi o nitori e Nigba ti imole re to ba ton so kan bi o ayo ayo yo si kan awaye ma lo kan ko ma si gbogbo wa la o pada ji ise wa o ba tete je o Jesu lo lugba la re ki o to ku o ba Awaye ma lokan ko ma si gbogbo ala o pada ki ise wa wa wo ba tete je wa Jesu lo lugba la re ki o to ku o mo kori kan nigba kan o ni gbese sa ni ku o gbese ni Baba bro ti se won ton le se awa to ku o ku sowo wa gbese sa ni ku o
pese ni bo sa sabe ile re o ma san o ba je woli to gbona woni bi ku ba yo si e lojuji lowo kan lo ma so le da ara.